أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهد الله أنه لا إله إلا هو. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. دلهم بدا لا إله إلا هو العزيز الحكيم. fúnra ara ọlọ́run gẹ́ẹ́ bó ti tó ní ọlọ́rẹ̀ ọba ni ó jẹ́rìí fún rẹ̀ pé nínú gbogbo nǹkan bàbàrà tóun ní ọ̀gá gbogbo nǹkan bàbàrà tóun ọlọ́run ní tóun fi ń jọ́lọ̀ la ilaha illallah náà ni. Shahidallahu ọlọ́run gbà tó dá rẹ̀ tán tó dá gbogbo nǹkan mèremère. la ilaha illahu. ó rí i pé ọ̀gá gbogbo tó ń dá tẹ́lẹ̀ fi kìí lẹ́ẹ̀kan náà tó máa ṣe gbogbo nǹkan máa ní kó wọ́n máa ṣe la ilaha illallah ni. wa ulul ilmi wal malaika. gbogbo àwọn màláíkà pátá gbà tí wọ́n wà láàfin ọlọ́run wọ́n mọ̀ pé kò sí téèyàn fi kí ọlọ́run lọ́wọ́ kan náà ti gbà kíkì la ilaha illallah náà lọ. gbogbo àfáà tó dúró tòótọ́ gbogbo àfáà tòótọ́ tó dúró déédéé gbogbo wọn náà gbà pé kò sí ọ̀gá gbogbo nǹkan téèyàn fi rọ́bà ọlọ́run dé ọ̀run. la ilaha illa huwal azizul hakim. àgbàdo la ilaha illallah yìí náà ni ọba tó já sí pé kò sírú ẹ̀ kò sọ́ba tó rí bí rẹ̀ ọba ọ̀wọ́n ọba ọ̀jọ̀gbọ́n. ya ayyuhal ladhina amanu taqullah. gbogbo ẹ̀yin mùmínì tẹ́ bá wọn mọ̀ bẹ́ẹ̀ pé la ilaha illallah náà ní bàbàrà jù nínú gbogbo bàbàrà tọ́lọ̀ ní ẹ wá bẹ̀rù ọlọ́run. wa qulu qawlan sadida. ẹ bẹ̀rù ọlọ́run ẹ má pààyàn ẹ má jalè ẹ má ṣe ṣìnà ẹ má ṣèwà bàjẹ́. qulu qawlan sadida. lẹ́yìn pé bẹ̀rù ọlọ́run ẹ máa wá wí gbólóhùn tó dáa tó dúró déédéé tó fẹsẹ̀ ní rẹ̀. al-qawlu sadidu bima'ana la ilaha illallah. kò wá sí gbólóhùn kan tó dúró déédéé tó fẹsẹ̀ múlẹ̀ jù la ilaha illallah lọ òun nìkan náà ni. yuslih lakum a'malakum. bẹ́ẹ̀ bá bẹ̀rù ọlọ́run tẹ́tẹ̀ tó wí la ilaha illallah yóò máa fọ gbogbo sẹ́yìn náà. wa yaghfir lakum dhunubakum. bẹ́ẹ̀ bá ti ń wí gbogbo àlámọ̀rí yín ni ó máa da ọlọ́run sì máa forí ẹ̀ṣẹ̀ yín jìn yín. wa man yuti'illaha wa rasulahu. ẹnì yòówù tó bá tẹ̀lé ọlọ́run tó bá bàrà la ilaha illallah tí fi ń pe ọlọ́run tó tẹ̀lé fawzan azima. tó tẹ̀lé òjíṣẹ́ ọlọ́run tó tẹ̀lé gbogbo ọ̀rọ̀ táwọn afáwọn sọ fún wa pẹ̀lú la ilaha illallah yóò ń tọ̀hún ní ó jèrè lẹ́rìn ìjẹ́ tó tóbi. la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah. la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah. Abibulayi nǹkan. La ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah. Òṣòro wí wọ́n bá bá sórí o láti máa wí. Àti bàndírì àti ń tà ń wí nǹkan kan náà ni iye la ilaha illallah tí wọ́n bá wí lónìí. báyìí pé bàjẹ́ òní kan ájúbọ́lá ń sọ fún ọkọ̀ mọ́lẹ̀. gbogbo àwọn tí wọ́n bá ń retí pọ̀ bẹ́ẹ̀ ṣubú àwọn ni wọ́n ṣubú. ẹ sáà mi jẹ náà ọlọ́run oníjẹ́ iná ṣubú. la ilaha illallah la ilaha illallah náà ni bàndírì ń wí. La ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah. La ilaha illallah la ilaha illallah.
إله إلا الله لا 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 إله إلا الله عباد الله رجال الله عباد الله رجال الله أعينونا بعون الله فكونوا عوننا بالله أزانا بفضل الله بحق الله رجال الله أعينونا بعون الله لا إله إلا الله لا لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله عباد الله رجال الله Apẹ gbogbo ẹ̀yin ẹrúsìn Ọlọ́run. Ẹ̀yin tó jẹ́ sí الله رجال الله ẹni nǹkan míì tẹ́yìn ránù fèsì ayé yín ju kẹ́ máa sin Ọlọ́run lọ. أعينونا بعون الله Tẹ́ wá sin Ọlọ́run débi tó lẹ́mì. Ẹ̀sìn débi pé láyè lọ́dọ̀ ẹ̀ lọ́dọ̀. بعون الله Gbogbo ẹ̀yin ọkùnrin Ọlọ́run. Apè yí pátá gbà. Ẹ wá ràn wá lọ́wọ́. بعون الله Ìrànwọ́ Ọlọ́run ti ń bẹ lọ́wọ́ yín ti ń bẹ lára yín. عباد الله رجال Ẹ wá fi ràn wá náà lọ́wọ́. Ẹ já wa náà ó dẹni Ọlọ́run. ẹni tí ó bá pè fá kó máa pè fá Jẹ́ tí ó bá pẹ́ bá kọ́ máa pè é. ẹni tí ó bá pè àwọn àgbà ẹni tí ó bá fẹ̀yìn tó so lọ́fẹ̀yìn tí wọ́n bá tọ́ná fún wọn wọ́n pa àwọn òkè ọ̀tọ̀ tó báyìí àwọn náà ni ó padà pa náà o bàbá fẹ̀yìn táwọn wọ́n padà wọ́ ọmọlẹ̀ náà ni kò sẹ́ni tẹ́yàn fẹ̀yìntì dọ́tọ́ lọ àwọn àṣẹ ìwé máa bọ̀ ní àwọn àjọkọ̀ ní. لا إله إلا الله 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 عباد الله رجال الله Àti gbogbo ẹ̀yin ẹni Ọlọ́run tẹ́ ti lọ́dọ̀ Ọlọ́run. إننا بعون الله Nínú àwọn tí wọ́n ti lọ àtàwọn tí wọ́n ti ń bẹ lọ́wọ́ àti gbogbo àwọn tó tún padà wá. كونوا أوننا بالله Lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. أزانا بفضل الله Káwa náà ó jèrè jẹ́ni Ọlọ́run gẹ́gẹ́ bẹ́yìn ti jèrè ẹ̀. بحق الله رجال الله Ọlọ́run tó kọ̀ bàrà lẹ́nu yín jù. Òun náà la fi bẹ̀yìn. Gbogbo ìlú Ọlọ́run. Olùyọ́nú ní. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله ẹyọ méjì لا kì í jàsà إله إلا الله لا ọba wa إله irú إلا ilé wa الله irú obìnrin wa irú ẹwà wa irú ìjọba wa kò sí irú Ọlọ́run. Ya Nukaba, Ya Budala, Ya Rukaba, Ya Nujaba, A fi èyí tẹ́ ẹ jẹ́ ọkọ̀ yìí nu gbogbo ẹ̀yẹ ni Ọlọ́run. Ya Nukaba. A fi èyí tó jẹ́ sí wípé èyí ti sin lóhun débi pé wọ́n ti fún ilé. Èyí ti joyè inú kàbáwù. A pe gbogbo ẹ̀yin inú kàbáwù. A pe ẹ̀yin búdàláwù. Ya Kitobu, Ya Autadu, A pe gbogbo ẹ̀yin kútùbù lérílẹ̀. Ya Abudalu. A pe ẹ̀yin àwùtádù. A pe ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àbùdálù. لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله
mo fọ́ ọlọ́run fi ọlọ́kàn balẹ̀. مرحبا بكم لا إله إلا الله ìgbà mi ń bẹ bí ẹ máa pe ọlọ́run o lè wà lórí ẹ̀ lọ́gbọ̀n ìṣẹ́jú wákàtí kan ó ní tìrá mi. bí mo ti pè é lẹ́ẹ̀kan náà alákọ̀ọ́kọ́ tá a bá òṣèlú ni wàá da owó láṣẹ rí kalẹ̀ o bẹ́ẹ̀ ni wọ́n ti dé ó ti fẹ́ wá gbà wọn mo gbé mi bí mo ti pè kí anú kàbá lẹ́ẹ̀kan náà wọ́n ti sọ̀kalẹ̀ ó fi hàn pé ẹ̀jẹ̀ àwọn ẹni ọlọ́run ló bí ọ. La ilaha illallah la ilaha mọ̀bẹ̀yẹ yálù la ilaha illallah marhaban bikum alan wa sala ẹ káàbọ̀ ẹ ṣeun ẹ̀já jìnnà tẹ̀fi dá wa lóhùn èyí tí ń wí yóò máa takò ẹlòmíì yóò máa gbé kíní rí àwọn oníbà sọ̀rọ̀ ojújojú lọ etí jíjí lọ àwọn jà wọn lọ ọwọ́ jọwọ́ lọ ẹnití la ilaha illallah bá ń bẹ lára rẹ̀ lóòótọ́ mo ti mí àfi kó mì tó bá sì dé ara wa yóò gbà wọ́n dá ẹ̀ láàmú díẹ̀ kó tó lọ. Ibadallah rijalallah àìnú ní abẹ́ àwọn oníyà wàkúnú àwọn dànà billah azana sábì fadlillah bí akílá rijalallah àìnú ní abẹ́ àwọn onílọ. Apẹ gbogbo ẹ̀yin kútùbù lérí ilẹ̀ nínú àwọn tí wọ́n ti lọ àtàwọn tó tún bẹ láyé. Akitọ́ọ̀bù. Apẹ gbogbo ẹ̀yin tẹ́ ti lọ ipò kútùbù láti jọ́tọ́ lọ́run ti dẹ́ nínú àwọn tí wọ́n ti lọ. Àbúyá àwòtádù. A fi gbogbo ẹni tí ń jẹ́ ọ̀gá. Ya àwòtádù. Ẹ̀yin àwòtádù. Ya àwòtádù. Ẹ̀yin tẹ́ ń jẹ́ kẹlẹ́rì ilẹ̀. Wàyà Abudulayi ya Asiya. Ẹ̀yin tó lọ́run wo ti máa yẹ la tí òjò parẹ́ tí òjò bàjẹ́. Àjìbù ya Zawili Amudadi. Ẹ dá wa lọ́run ṣẹ́bẹ̀ yìí lẹ ní gbẹ̀là lọ́dọ̀. Ana Ibnu Sambo Adéwòkò. Àjìbù ya Zawili Amudadi. Àbá wọn pè yín. Wọ́n ti ń pè yín fún gbogbo wa ẹ dá wa lọ́run. Ẹ̀yin lẹ ní gbẹ̀là lọ́dọ̀. Ẹni ẹ bá ní kọ́lọ́run ó gbẹ̀là ni ó gbà. Mọ̀nà. Àjìbù ya Zawili Amudadi. Àní ẹ dá wa lóhùn sẹ́, ẹ má jò ó pẹ́ ẹ dá wa lóhùn. Ntẹ́ni kọ̀ọ̀kan fẹ́ filé lọ́wọ́ torí pé ntẹ́yìn bá bọ́ lóhùn sọ ní òṣè. Bí akílá rijalallah àìnú náà bí àwọn ilá. Gbogbo ẹ̀yẹ ni ọlọ́run. Ẹ ràn wá lọ́wọ́. Ìrànwọ́ jẹ́ ni ọlọ́run ti ń bẹ lára yẹ ṣé fáwọn náà. Ilé amáńgá irúkọ màsí Abu. Tàtún wọn la ní tààtún náà bá tó yàtọ̀ sí yín. Ilé amáńgá irúkọ màsí Abu. Bí gbogbo èèyàn bá ń lọ fi ara ti àwọn aláwo. Amáńgá irúkọ màsí Abu. Táwọn kan wọ́n gbà lọ́dọ̀ àwọn àjẹ́. Ilé amáńgá irúkọ màsí Abu. Táwọn kan lọ sádi àwọn onífọ́ pé kí wọ́n gbà wọn. Ilé amáńgá irúkọ màsí Abu. Táwọn kan sọ pé àfikún ń fara ti àgbà. Àmọ́ mi tẹ̀mí. Kí bùkátà wọn lè bíyá apá àwọn ọlọ́pàá mọ́. Àmọ́ mi dúró kò màsí Abu. Ẹgbẹ́ gbogbo ẹni ọlọ́run náà mọ̀ pàfà wọn àti kọ̀rọ̀ wọn àti gbangba wọn. Wọn ló tókè tí wọ́n fara tì. Lẹ́yìn ìyẹn ni ọlọ́run. Wọn lẹ́jẹ̀ kan ní bàbá àgbàlẹ̀. Yàsúlù lìmọ̀tìlọ́bù. Lẹ́yìn gbogbo ìyẹn ni ọlọ́run. Yàsúlù lìmọ̀tìlọ́bù. Tó ti ṣe pé gbogbo tó yẹ bá gbé Yàsúlù lìmọ̀tìlọ́bù. pẹ̀lú èèyàn fi ń lọ́dọ̀ ọlọ́run. Ntẹ́yìn bá sọ fọ́lọ́run tó ṣe fún yẹn àti kó ṣe é yí ọwọ́ akọ̀mọ̀lá. Ọlọ́run tẹ̀mí pé ntẹ́ bá rí lọ́lọ́run rí. Ntẹ́ bá gbọ́ lọ́lọ́run gbọ́. Ntẹ́ bá sọ lọ́lọ́run sọ. Ntẹ́ bá parẹ́ yóò parẹ́. Ntẹ́ bá mú lọ́lọ́run mú. Ntẹ́ bá ní oyè ní oyè. Wa minkum yasulu limatilab. Ṣọ́bọ́dọ̀ ilé yẹn ti rí gbogbo nǹkan bá ń fẹ́. Wa antum khayru alillah.
ẹni ọlọ́run pọ̀ nínú dírẹ́fà ẹni ọlọ́run pọ̀ nínú ẹgbẹ́ ẹni ọlọ́run pọ̀ nínú ọlọ́jà àmẹ́yìn tẹ́ ti nípò tẹ́ ti lọ́dọ̀ tẹ́ ti lóye lọ́dọ̀ ọlọ́run ẹ̀yin lẹ́ gbogbo ẹni ọlọ́run. kẹ́yìn bá ti ń bá sọ́nà ní ọmọ ẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ àní ẹbí ọlọ́run fún wa. ọlọ́run tó pàtàkì jù lára yín náà lábí ìfẹ̀yìn ẹ̀yẹ ni ọlọ́run ẹ ràn án lọ́wọ́ gbogbo èrò tó fà wá ẹ sọ bọ́lọ̀ nǹkan máa mú iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ mọ́sálásí wa ẹ sọ bọ́lọ̀ nǹkan kan fún akẹ́kọ̀ọ́. ọ̀rọ̀ bí dípò oyin ajúbọ́lọ́ ń sọ wọlé ọmọ wọlé ó bímọ ọ̀sán ló kọ́ mi àwọn èèyàn pé èyí àpọ̀ gbogbogbò alánàmú ilé alábí sambo gbogbogbò àsìbúnà láògẹrẹ níbi títí ọ yọrí sí ní yọrí sí wọ́n tó sì ń ṣe ẹ̀ sórí pé ń burú fún ọ sí náà ni ìjọ ọmọ kọ́kọ́ wá bá kó máa kọ́kọ́ ilé rẹ́ǹtì ní gbé òun ló lélẹ́yìí ìjọ ọmọ kọ́kọ́ wá bá kó máa kọ́kọ́ mọ́tò kan ní gùn ó ti di mẹ́ta nísìn fọkànbalẹ̀ kò sí nǹkankan kádàrà tiẹ̀ látọ̀dọ̀ ọlọ́run wá nù ní kò sẹ́yìn bí ọmọ náà yí kádàrà rẹ̀ yóò yí lérí. bí ọmọ náà yí kádàrà rẹ̀ yóò yí lérí. La ilaha illallah. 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 Àlẹ́ méjì kì í jẹ̀sà. Ọlọ́run náà ni ó ní gbogbo ẹ̀. Ó lọ́ba àkẹ́sọ́sọ́ tí ò ní rú. Sí àwọn ọmọ mi kan sí ara wọn ń wí la ilaha illallah ara tí máa ń wí bẹ́ẹ̀ kò ní sàmúdì. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. La ilaha illallah, la ilaha illallah. La ilaha illallah, la ilaha illallah. Ya Rabbahu ya Rabbi, wa ya Gawzahu ya Asbi, azli ya Sayyidi Karibi, wa alhiqni bi alillah, bi akillah rijalallahi ainuna bi aunillah. Gbogbo tí jẹ́ ìbànújẹ́ kó wa wá, ọlọ́run mú kú ọlọ́run ẹni ọlọ́run, kó fi àwọn ẹlẹ́sìn àwọn ẹni ọlọ́run. Wa ya Tasin, wa ya Yasin, wa ya Hami, ana abudun ana miskinu, wa mali gairu dhikrillah, bi akillah rijalallahi ainuna bi aunillah. Akọ̀wé iná Mùsùlùmí tó jẹ́ tán ha, mo ní ìlú ọjọ́ yẹn ti lọ́jọ́ èmi, wọ́n lọ lọ́rẹ̀ jù wọ́n lọ dánú gbogbo àwọn ẹni ọlọ́run. Ọlọ́run mọ́sà wọ láàrẹ kó fi wá sínú àwọn ẹni ọlọ́run. La ilaha illallah. Ìbáwọ̀nà. La ilaha illallah. Ìbáwọ̀nà. La ilaha illallah. Ìbáwọ̀nà. La ilaha illallah. Ìmáyàtúnà. La ilaha illallah. Ìkáyàtúnà. La ilaha illallah. Ìbáwọ̀nà. La ilaha illallah. Ìbíríkà lílìkùrú. La ilaha illallah. Ìbíríkà lízùnú. La ilaha illallah. Ìbíríkà lízùnú. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Allah. La ilaha illallah. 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 أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم Jésù Ọlọ́run níjọ́ tó بسم yẹn bá ṣe. الله الرحمن الرحيم سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما لا يعلمون سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض
ومن أنفسهم ومما لا يعلمون سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم Bakiri Jeda. Subhanallah wa bihamdihi subhanallah al-azim. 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 Kalimatani habibatani ala lisani sakilatani fil mizani habibatani ila rahmani subhanallahi wa bihamdihi subhanallahi al-azim. Subhanallah wa bihamdihi subhanallah al-azim. Gbólóhùn tá ń wí yìí, subhanallah wa bihamdihi subhanallah al-azim. Ànábì wa Muhammad ó fi yé wa ń ọ̀rọ̀ ìpé gbólóhùn méjèèjì yìí. Ó fúyẹ́ púpọ̀ láhán ó sì dùn wí. Sani ala lisani Kálukú náà ló lè yá wọn padà ló lè wí. Ó dùn wí púpọ̀. sakilatani fil mizani. Àmọ́ tóbi ó sì wúwo púpọ̀ nínú òṣùwọ̀n níwájú Ọlọ́run. Habibatani ila rahmani. Wíwúwo nìkan á kọ́ nínú gbogbo gbólóhùn tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí jù. Subhanallahi wa bihamdihi subhanallahi al-azim tá à ń wí yìí jẹ́kẹ́ pàtàkì nínú gbólóhùn tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí. Subhanallahi wa bihamdihi subhanallahi al-azim. Subhanallahi wa bihamdihi subhanallahi al-azim. Àwọn kan sórí rẹ̀ bí tí wí ni wọ́n bá ti bá mi wí oore tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò túbọ̀ mọ́ omi yóò sì dúnkùn. Ọlọ́run wọn náà gbólóhùn Abíbùláì ayé kan ló tún bá bọ̀ tẹ́lẹ̀ ọ wá fẹ́ wo ayé mi òbí sí lò. Subhanallahi wa bihamdihi subhanallahi al-azim. Subhanal walidil ladhi laysa ghayruhu. Mímọ́ wọn Ọlọ́run, ọba kan ṣoṣo, tíjọ́ kan rẹ̀ ò kan, Aláàbí o. ọba kan ṣoṣo, tíjọ́ kan rẹ̀ ò búkù, tí ò wá sírú ẹ̀ nínú gbogbo ń tó dá. Subhanal wahidi Mímọ́ wọn Ọlọ́run ọba kan ṣoṣo, alladhi tó já sí wípé ìjọ́ kan rẹ̀ laysa kò sẹ́ni tó tún rí bóun ti rí nínú gbogbo ń tí ń bẹ láyé nínú gbogbo ń tó dá pátákà. laysa ghayruhu. Bọ́ba ti wò ó lọ́lá tó irú ọba pọ̀ láyé. Bẹ́ẹ̀ yẹn ti wò ó lọ́wọ́ tó irú ọlọ́wọ́ pọ̀ láyé. Bó ti tó irú rẹ̀ pọ̀ láyé. Bẹ́ẹ̀ni, Bó ṣe mọ́tò lẹ bá rí tẹ ní eléyìí Buhari àìmọ́ irú rẹ̀ ń bẹ. àmọ́lọ́wọ́ laysa Ọ̀pọ̀ tó sọ̀rọ̀ lọ́rùn kò wá síwẹ̀ nínú gbogbo ń tó dá. Subhanallahi wa bihamdihi subhanallahi al-azim. Subhanallahi wa bihamdihi subhanallahi al-azim. Subhanal qadim alladhi la bariya lahu. Mímọ́ Ọlọ́run, ọba tí ń pẹ́tipẹ́tì òfẹ́ni tó dáa.
tó jẹ́ sí pé gbogbo tí ń bẹ láyé òun ló dá kò wá sẹ́ni tó dá òun kó ń tó máa jọrọ. gbogbo bá ti wò ó tó láyé ibìkan náà sálọ ti ń bọ̀ gbogbo ọwọ́ ẹ̀dá yẹn ẹnìkan náà ló bí ọ gbogbo orúgbìn ọlọ́ọ̀ni ń wù. kò sí bó ti wò ó jẹ́ kò sí ìrìn àtọ̀ wò ó wọ̀ tí ò ní síbi tó ti ń bọ̀. àwọn ọlọ́ọ̀lọ́ba tí ń bẹ tipẹ́ tí ò wá sẹ́ni ó dá òun. òun ló dáre. ó dáre. ń jẹrẹ ń pèrè ń jẹrẹ. ń pèrè yìí tún jẹrẹ. títóbi ọlọ́run. ọlọ́run bò há. ìwádìí àmúdé subhanallah ilẹ̀ azim. Subhanallah ilẹ̀ azim. Wàláhì tẹ́lómi ti dá ní. Wọ́n bá kò ní yìí tó máa fi kọrin báwọn ohun kò sí má. Lẹ́nu tí ń wù wàláhì yàsí. Ó kàn máa lọ ní kó máa mi gbé subhanallah wa bihamdihi subhanallah ilẹ̀ azim. Subhanallah wa bihamdihi subhanallah ilẹ̀ azim. Lẹ́yìn táwọn ọkọ ìyàwó ẹ má ti nà lówó àmọ́ ọmọ gba ti ń bẹ̀bẹ̀ ọlọ́wọ́ tẹ lálùbáríkà. Ọ̀hún mi gáàsù ti wọ bẹ̀yìn ẹnìkan ní wọ́n fẹ́ tó wọ́n bá kò lọ́hùn wọ́n á fojú nà ẹ́ pé sinmi náà. Subhana Ta'idi aláàbí ọ̀hún lánà bá dàlà o. Mímọ́ ọlọ́run ọba tó jẹ́ sí wípé yóò máa bẹ̀ lọ gbére ni títẹ̀ òní jẹba. Subhana Ta'idi aláàbí lánà bá dàlà o. Ṣebí títẹ́ báwọn kan ń tán báwọn kan ń gbà láyé fi ń dùn. Bí bàbá ò bá kú ọmọ ò ní bọ́ sẹ́yìn ẹ̀. Ṣíṣí pò padà táwọn kan lò tó ń kú ọmọ ẹ̀ làwọn tá a kú fi ń gbádùn láyé. Òun sẹ́ni tí ó gbàjọba lọ́wọ́ Ọlọ́run kò ní kú nípò tó wà láyé láyé. Subhanallahi wa bihamdihi subhanallahil azim. Subhanallahi kulla yawmin wa fi sha'nin. Àní mímọ́ Ọlọ́run ọba tó já sí pé gbogbo ìgbà Kulla yawmin ní gbogbo ọjọ́ wa fi sha'nin. lọ́lọ́run ṣètò ẹ̀dá kọ̀ọ̀kan nínú gbogbo tó dání ò gbàgbé kẹ̀kẹ́ nú ẹ̀. Subhanallahi Bẹ́ẹ̀ni tí ń pè é tí ń dẹ́mi lóhùn wa fi sha'nin. ni wọ́n ń pè é lọ́lọ́run ò gbàgbé rẹ̀. Bá ti pọ̀ tó Nàìjíríà Ọlọ́run mọ bùkátà kálukú. Wa fi sha'nin. Ní ti ń fún kálukú lóúnjẹ lójoojúmọ́. Kulla lasati. Àwọn tí inú omi ń jẹun lójoojúmọ́. Wa fi Àwọn tí inú ọ̀dẹ̀ ń jẹ lójoojúmọ́. Ọlọ́run ò yẹ wúrúgbìn lójoojúmọ́. Wa fi sha'nin. Gbogbo ohun tó dá ní mójútó ní ṣètò wọn gbogbo ojúmọ́ gbogbo ìgbà lọ́lọ́run ń ṣiṣẹ́ títóbi Ọlọ́run. Subhanallahi yuhyi wa yumitu. Títóbi Ọlọ́run tó ṣe pé kò sẹ́ni tí iye ni lẹ́yìn rẹ̀. Kò sẹ́ni tó lè pààyàn tó lè mú yẹn kúrò láyé lẹ́yìn Ọlọ́run. Subhanallahi khalaqa ma nara wa ma la nara. Mímọ́ Ọlọ́run ọba tó dá gbogbo ń dárí bó ti pọ̀ tó yìí. Tó tún dá gbogbo ń dárí tó pé ìdárí pọ̀ jù ìdárí lọ́dún tó dá. Alladhi alima kulla shay'in bighairi ta'allumi. Mímọ́ Ọlọ́run ọba tó nímọ̀ gbogbo nǹkan tí ó sì lọlé ẹ̀kọ́ kan lọ́kọ̀ kó tó mọ̀. Bẹ́ẹ̀ni mímọ̀ tí wò ó tó. Sọ́bọ̀ kọ́ ni kọ́ sọ́mọ ogun tó mọ̀. Àmọ́ kò sẹ́ni tó kọ́ Ọlọ́run kọ́ lọ́n tó mọ gbogbo tí mẹ́lẹ́. Subhanalladhi alima kulla shay'in bighairi ta'allumi. Bàbá bímọ sáré abẹ̀rẹ̀ ẹ̀kọ́ rẹ̀ lọ́dọ̀ òbí rẹ̀. Títí tí ó fi wọlé ẹ̀kọ́. Kò sí ń dàda ó mọ̀ láyé nínú mọ̀. Tí ò ní jásí pé nìkan ló kọ́. Ọlọ́run wá lọ bá ọ̀gá àgbà títí àgbà tí kọ́ gbogbo ẹni tọ́mọ̀ tó wà níbi tó ti kọ́. Subhanallahi
وبحمده سبحان الله العظيم Subhanallahi wa bihamdihi subhanallahi al-azim. Subhana bàbá Fatima kàyí bí ẹ bá kéjọ kan bí ẹ bá ní tí wọ́n fi pààyàn bàbá mẹ́tún tó òun kò ní ṣiṣẹ́. Ọ̀dà mi lójú bẹ́ẹ̀. Àbíbù àjẹ́ ọ̀pá ọmọ. Oṣù ọ̀pá ọmọ. Ẹni tó bá sọ mí ti yín náà dà. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Ọ̀dà bẹ́yìn ọmọ tó ń lu bàndírì wọn. Wọ́n tún ti yí padà. Allahu da'imu hayyu. Èyí ni wọ́n lù lọ́wọ́. Bàṣírà wọ́n bẹ̀ sí ìra. Òun làlọ́ Kùránì. Ìdùn yẹn nú sí bá yẹn tó jẹ́. Bẹ́ẹ̀ náà ni kíní. Wọ́n lù ń bí ìdùnnú wọ́n sì fi ṣe wá sí. Báwo Kùránì bá ti jẹ́ Bàṣírà? Táàmù fi dùnnú. Wọ́n nà síra tí ó sì máa bàyán ló jẹ́. Kí ni wàá ní bàndírì? Báwọn kan fẹ́ máa yọ ẹnu sí wa bá ń lò bákan. Allahu da'imu hayyu. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Wọ́n la gbólóhùn bó ti tó. Bàbá tí mo fi tọ̀ọ̀tọ̀ dápọ̀ wọn. Aláàjì wa Búsàrí Onímágó àti bàbá mi Sambo ọ̀rẹ́ ni wọ́n láyé ọ̀rẹ́ ni wọ́n lálẹ́ jẹ́nà Olúwa bá wà kẹ́ wọn. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Mi ti ń dákọ̀ ọlọ́run gbogbo ẹ̀yin tí inú yín dùn. كل شيء لا إله إلا الله قبل كل شيء. èyí tẹ́ yọ́n máa gbé la ilaha illallah muhammadu rasulullah nìkan lẹ̀ yọ́n máa gbé bó bá dìgbà tẹ́ máa gbé ajẹ́ mà la ilaha illallah qabla kulli shay. لا إله إلا الله قبل كل شيء. gbogbo tí ń bẹ lọ́wọ́ tó dẹ́gbà yàtọ̀ sọ́rọ̀ la ilaha illallah yìí náà lọ́lọ́run fi ṣe foundation tó fi dákọ̀ kẹ́. wọ́n yọ òun náà kó ń bẹ ọlọ́run gẹ foundation òun gẹ la ilaha illallah. foundation tó ọlọ́run gẹ la ilaha illallah ni. bàbá ní kí ni foundation ọlọ́run gẹ fún rẹ̀. kí lọ́lọ́run kí jẹ́ pé. kí la gbójúlé la ilaha illallah. la ilaha illallah ni. la ilaha illallah qabla kulli shay. لا إله إلا الله قبل كل شيء. àní gbogbo ntọ́lọ̀ ń dáṣẹ́ ntọ́lọ̀ ń fi ṣe foundation kọ̀ọ̀kan kó tó dáa la ilaha illallah ni mi ò ṣe pé mi ò ṣe ṣe yọlẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀dá kọ̀ọ̀kan. la ilaha illallah ba'da kulli shay. لا إله إلا الله بعد كل شيء. tó bá di ọjọ́ tọ́lọ̀ ń bá pa gbogbo ayé rẹ̀ tọ́lọ̀ ní ẹ̀ka sẹ́mi fún ọbẹ̀ bó ti fẹ̀ tó tọ́lọ̀ ní ẹ̀kọ́ ilẹ̀ ẹ̀ka gbogbo ẹ̀ máa wọ̀ ẹ̀dá mi lẹ́sẹ̀ ẹ̀kọ́ gbogbo tí ń bẹ́nu ẹ̀ jáde gbogbo tí ń jó mi lẹ́yìn ilẹ̀ kó máa gbẹ. gbogbo tí ń jálé lérí ẹ̀kọ́ máa wọ́ tọ́lọ̀ bá kó gbogbo ẹ̀kú ọ̀lẹ́ kò sí ìka tó kù tí ó ṣẹ́kù tí ó jogún gbogbo ẹ̀jú la ilaha illallah lọ. la ilaha illallah sinatu kulli shay.
زينة كل شيء. gbogbo ń tàrí láyé pẹ́lẹ́ yìí lọ wà eléyìí dà nínú ilé ni nínú mọ́tò ni La ilaha nínú ọ̀dá èèyàn kódà nínú obìnrin pẹ́lẹ́ yìí yẹ́yìn kulli shay. àti ẹwà rẹ̀ tó fi ní tó fi lẹ́pẹ̀lẹ́ tó fi lẹ́ṣọ́lá la ilaha illallah náà ni. Kullu shay'in tàbáwò mi ní àṣàní. tẹ́yà wò pé eléyìí máa dà nínú gbogbo ń tà ní láyé pẹ́lẹ́ yìí rẹ̀ wà. Àṣànà wo la ilaha illallah. àti ẹwà rẹ̀ ti ń lò la ilaha illallah ni. La ilaha illallah. bí la ilaha illallah bá yọ kó ń bẹ̀ kò ní rẹwà mọ́ yóò bàjẹ́. لا إله إلا الله محمد رسول الله. رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. Ọ̀rọ̀ tí ń sọ yìí bí kásẹ̀tì ẹ̀ bá jáde ilé tó bá wà kò ní wó. Wàláhì tàlá ibi yóò déyàn bá ti ń gbọ́ ọ̀rọ̀ yóò máa tò. Déyàn gbọ́ inú mẹ́tò kò ní jáàmù. Déyàn jí gbọ́ láàárọ̀ yóò máa tà. La ilaha illallah Muhammadur Rasulullah. لا إله إلا الله محمد رسول الله. La ilaha illallah sa'atu kulli shay'in. لا إله إلا الله سعد كل شيء. gbogbo ọlọ́yọ̀hún tó bá gbáyè láyé gbogbo àyè yòówù tó bá tẹ́jú lọ gbáà pé àyè ló fẹ̀ tó báyìí kò sí ń tó gbọ́ ọlọ́nà láyé kò sí ń tó fi àyè náà la ilaha illallah náà ni. Gbogbo èèyàn ọmọ mi wọn lálùbáríkà. Ẹ̀yin tẹ́ lu bàbí ẹ ṣe rire, ẹ̀yin tẹ́ ń gbé ẹ ṣe rire. Gbogbo bí ti ṣe yí la ilaha illallah ní bẹ́ẹ̀. La ilaha illallah al-muhitu bi kulli shay. لا إله إلا الله المحيط بكل شيء. la ilaha illallah yìí Òun ló fi pagbo yí ẹ̀ ká. lọ́lọ́run fi pagbo yí ló fi pagbo yí rẹ̀ gẹ́gẹ́. Àbádà wí. Bawakumullah. Ìjọba làwọn ń jọ́lọ́ òun. jọ́tọ́lọ́run jọ́lọ́ Dákun jẹ́ ràn lọ́wọ́. La ilaha illallah Muhammadur Rasulullah. لا إله إلا الله محمد رسول الله. La ilaha illallah Muhammadur Rasulullah. لا إله إلا الله محمد رسول الله. Àwí bá la ilaha illallah Muhammadur Rasulullah. لا إله إلا الله محمد رسول الله. Àmọ́ ẹ dákun ẹ mọ̀ mọ́ owó wa ní sin mọ́sẹ̀ ẹjẹ́ ń délé. La ilaha illallah yabqa rabbuna wa yafna kullu shay. لا إله إلا الله يبقى ربنا ويبنى كل شيء. Dọ́dọ̀ wí. la ilaha illallah Ló ṣe é bàbá. òun náà lọ́lọ́run fi ń jọ́lọ́run ló fi jẹ́ sí wípé ọlọ́run nìkan náà ni ó ṣẹ́kù gbogbo tọ́lọ̀ ń dá pátágbà ni ó padà tán. La ilaha illallah yabqa rabbuna wa yafna kullu shay. la ilaha illallah yìí òun náà ni ó ṣe ọlọ́run nìkan kù ni ó sì pa gbogbo tọ́lọ̀ ń dá padà yóò pa gbogbo ẹ̀ rẹ́. La ilaha illallah yabqa rabbuna wa yafna kullu shay. لا إله إلا الله
يبقى ربنا ويفنى كل شيء gbogbo tí ń bẹ lórí ilẹ̀ yìí pátá gbà yóò padà tẹ̀ títọ́ débà. Olùmọ̀ ni àlẹ́ yà fani. kò sí ní tí ó máa bẹ lórí ilẹ̀ títí tẹ̀ ò ní padà débà. Iná àbí fani. àwọn bàbá tó bí àwọn àlùfáà wọn kalẹ̀ gbogbo wọn ti dálẹ̀ wọn ti lọ. Wàṣẹ ìkì wọ́n múra bí sàlátì máa kàṣírátì múlíkì yìí wọ́n jà láàdàtì bí àyà mi fani. bàbá tó bí ìyá àwọn àlùfáà tó mọ̀ ní pẹ̀lú gbígbàdúrà tó bá sọ fọlọ́ pé ni mo fẹ́ o ṣe kò gbọdọ̀ dọ̀la ọlọ́run ò ní kọrun ẹ̀. bí n bá ń bọ̀ tílẹ̀ ó máa rọ́ tó pọ̀ wọn ẹni ọlọ́run ni wọ́n dé yìí. bọ́ ọ bá ṣíjú sókè bọ́ ọ bá wo ojú wọn tí ò bá bá ọrùn wọn pàdé ojú náà lè fọmọ lágbárí tó ń ti bí wọ́n ti tó wọn padà dálẹ̀ ńjọ́ kan wọn lọ náà ni. Olùmọ̀ ni àlẹ́ yà fani. kò sí tí ó máa kù lẹ́yìn ilẹ̀ tí ò ní padà tẹ́ títí tó ò ní débà o. Gbogbo wọn fani. gbogbo wọn náà padà dálẹ̀ náà lọ. Da ìmọ̀ ayò. kò sẹ́ni tó wò ní dẹ́tọ̀ ọ̀rọ̀lẹ̀ yàtọ̀ sọ́lọ́run òun nìkan náà ni. Ṣéyí àlìmí wà ábùdù sàlámì wà zúlíkàrí nẹ́ẹ̀nì wà mùsàlùwọ̀ fani. àfọ́ àgbà tó tẹ̀lú yìí ṣéèkù àádìrì àtàbdù sàlámì àti zúlíkàrí nẹ́ẹ̀nì àti gbogbo àwọn lọ́balọ́ba tó jẹ lẹ́yìn wọn bọ́lá wọn ti tó gbogbo wọn náà padà dálẹ̀ lọ́jọ́ kan wọn lọ náà ni. Olùmọ̀ ni àlẹ́ yà fani. àní gbogbo tí ń bẹ lórí ilẹ̀ ní títọ́ padà débà. La ilaha illallah yabqa rabbuka wa yabqa kullu shay'in. لا إله إلا الله يبقى ربنا ويفنى كل شيء La ilaha illallah yìí ní bẹ pẹ̀lú ọlọ́run ló fi jẹ́ sí pé òun nìkan náà ni ó ṣẹ́kù ni ó máa bẹ lọ́gbẹ́rẹ́. Lákínà wọ́n o. àmọ́ gbogbo àwọn ẹni ọlọ́run ta dákọta ni wọ́n padà dá lọ́wọ́ lọ yìí. Alali imani wal islami. lóòótọ́ wọ́n padà dálẹ̀ lóòótọ́ wọ́n padà tán àmọ́ tí wọ́n tán lórí rẹ̀ Alali imani tí wọ́n tán sórí ìgbàgbọ́ tí wọ́n tán sórí ìmọ̀ ọlọ́run. La ilaha illallah Muhammadur Rasulullah. لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله Dákúndákú. لا إله إلا الله محمد رسول الله La ilaha illallah yabqa rabbuna wa yabqa kullu shay'in. La ilaha illallah fi qulubina. لا إله إلا الله في قلوبنا Májọ́ máa yá bàdà. ọkàn ní ọba ara bọ́kàn bá bàjẹ́ gbogbo ara yòókù ni ó bàjẹ́. ọkàn tí ò ní bàjẹ́ lọ́kàn tí la ilaha illallah bá dòkó nú ẹ̀. ọlọ́run wọlé la ilaha illallah gẹ̀ wọlé gbogbo ẹ̀dá tó ti wí láyé jẹ́kí la ilaha illallah àwọn dòkó sínú ọkàn wa kó má bàjẹ́ láéláé. Abibulayi. La ilaha illallah wọn jókòó ní ọkàn rẹ̀. Wọ́n fún òní bàjẹ́ àjẹ́ òní bàjẹ́ àtìyàwó rẹ̀ àti gbogbo ẹni tẹ́ sámi. La ilaha illallah fi abusarina. Jọ̀ọ́ máa yá dákun. لا إله إلا الله في أبصارنا Dànù. àtọ́jú inú ẹ̀ ti ti ta la ilaha illallah ní bẹ́ẹ̀ ní fírí náà bí la ilaha illallah bá yọ kúrò lára ojú yóò kàn
kàn ládùúlẹ̀ ni kò ní rí kẹ̀kẹ́ ọlọ́run o wala ilaha illallah àti gbogbo àwọn tí ń jẹ́ kí la ilaha illallah o máa bẹnu ojú ẹnì kọ̀ọ̀kan kó máa rí náà. wọ́n máa fọ́ láéláé. ó máa fọ́ láéláé. mo lè dúró báyìí bí n ti ń sọ̀rọ̀ yìí n sì máa wò ó n sì máa máa ti ń sí ọ bí n bá ń wò ọ báyìí mo lajú lẹ́yìn ìfúnpá la ilaha illallah ò ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tún báyìí ọlọ́run lè máa fàlùjẹ́ náà hàn ojútí la ilaha illallah ò bá wà kò sí tí ò ní ní láyé àtọ̀run. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. ẹ káàbọ̀ àwọn alù la ilaha illallah àwọn ni wọ́n dé yìí àwọn ni wọ́n sọ̀kalẹ̀ mo kí yín ẹ káàbọ̀. bàbá wa onímọ̀gó àyètẹ́ wà yìí ga púpọ̀ ẹ má máa ń gbádùn lọ wallahi àsìmí aláàjì kúṣà yìí onímọ̀gó ni wò yìí bàbá wa alù la ilaha illallah ètò wọn náà bá ṣe múra la ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. محيطة بنا. لا إله إلا الله محيطنا. لا إله إلا الله. لا إله إلا الله محيطة بنا. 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 لا إله إلا الله. Omi ojú sọ. Ọlọ́run ó ti kó tó kì í ṣáájú ibi ìṣàdúrà ni. Wọ́n náà mọ́tò dáná mọ́ máa. Ọlọ́run. Wọ́n la la ilaha illallah. Ọlọ́run la ilaha illallah. Fírọ kiri ká wà. Ẹni tí la ilaha illallah ń bárọ̀ kiri ká rẹ̀. Lájẹ̀ bá tánká pẹ̀lú ẹgbẹ́ náà ni ó kà. Ẹni tí la ilaha illallah ń bárọ̀ kiri ká rẹ̀. Bàjẹ́ bá tánká pẹ̀lú ẹjọ́ náà lẹ́sẹ̀ náà ó kà. Qala Allahu ta'ala fi hadithil qudusi. Ọlọ́run sọ fún Nábì nínú ẹ̀dẹ̀ ọ̀rọ̀ tó bá sọ lójú oorun. La ilaha illallah ìsinmi. Ó ní la ilaha illallah ní tẹ̀mí Ọlọ́run fi ra gbà bíra mi lẹ́dá kẹ́kẹ́ òfin lè wá bẹ̀mí Ọlọ́run. Nígbà tọ́lọ́run jọ́lọ́run. Jọ́tọ́lọ́run. Tí ń jọ́lọ́run, ọwọ́ àrígbé ìjọ́lọ́run pé ọwọ́ àrígbé àwọn kan fẹ́ máa ọ̀pá kúrò. Ọwọ́ wọ̀ pé kí lòun lè fi ṣe fi ìfẹ́ fúnra òun. Bẹ́ẹ̀nìkan òfin lè ọba kúrò òun. Ọwọ́ bí la ilaha illallah ọ̀rọ̀ kiri ká rẹ̀. Ó fi yí kára rẹ̀ kálá ẹ̀. Ọwọ́ àní la ilaha illallah ìsinmi. Ó ní la ilaha illallah ni mo fi sọ́di tí mo fi rọ kiri ká ara mi lẹ́nu kẹ́kẹ́ òfin lè wọ̀ mí wọ̀ kú wọ̀. Wọ́n máa ń kọ́ la bíkọ́lí bí káàlìsì dàkálà ìsìnì. Ẹni tó bá wí la ilaha illallah pẹ̀lú ọkà tó mọ́ ọkà tó dáa ó ti kó sínú odi ìfẹ́ mi Ọlọ́run. Ọ̀dọ́ọ̀là ìsìnì àmìnàmìnì àzábì. Ẹni yòówù tó bá kó sínú odi ìfẹ́ mi Ọlọ́run àti ya ayé àti tọ̀run ìnífi kẹ̀kẹ́ jẹ́. La ilaha illallah Muhammadur Rasulullah. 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 La
tì wá kó máa bá a bẹ́ẹ̀. ọ̀jẹ̀ rán létí díẹ̀díẹ̀ bàbá wa ní Magonia níjọ́ tó wọ́n kú ni wọ́n ń gbé sàárè wọn ẹni tí ń sì ń gbé sàárè ọkọ̀ọ̀kọ̀ kọjá lé wọ́n lóun gbọ́ ohùn àwọn kan wọ́n ń ṣe la ilaha illallah wọ́n tún padà wọ́n lọ́wọ́ ohùn yìí bò ń mọ́lẹ̀ ire ni ó ṣe dákun ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún bàbá yìí dákun wọn náà sàkú lókun èmi náà ó kù ọlọ tó bá ṣe lọ́lọ́ba la ilaha illallah fi kuburina. La ilaha illallah fi kuburina. La ilaha illallah ó ní kí wọn lọ́njọ́ máa bẹ pẹ̀lú ẹnu sàárè bọ́jọ́ tá a bá wọ bẹ̀. La ilaha illallah Muhammadur Rasulullah. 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 La ilaha illallah fi nasirina. Ọlọ́run la ilaha illallah yìí náà ni ó fi gbé wa dìde lọ́jọ́ tó bá gbé wa dìde. La ilaha illallah fi nasirina. La ilaha illallah fi hasirina. La ilaha illallah fi hasirina. Lọ́jọ́ tó Ọlọ́run bá fẹ́ kó wa jọ padà la ilaha illallah yìí náà ni ó fi kó wa jọ. La ilaha illallah fi nasirina. La ilaha illallah. La ilaha illallah murijan lil wọ́n tó ń bá jẹ́ ọmọ wọn fi mẹ́ wọ́n tó máa rẹ̀ ọ̀yẹ́ dúró yẹjú wọ́n tó ń sá wọn gbádùn wọ́n tó ìṣe wọn ìṣe wọ́n tó rùn fà wọn ní bẹ́lẹ̀bẹ́lẹ̀ wọ́n tó wọn gíga ọ̀rọ̀ gíga wọ́n tó wọn bá mi o Abibulayi ọkọ Rasida tí ń ṣèyàwó ní ọmọdé àwa ti torí ẹ̀ kó káwọn kiri ọlọ́run báyìí torí ẹ̀ àgbàdo sí kò ní bá ọ kò ní bá ìyàwó rẹ̀. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah himayatuna àṣírí ẹwà mi la ilaha illallah ni. La ilaha illallah himayatuna. La ilaha illallah wiqayatuna. La ilaha illallah wiqayatuna. La illallah dawawuna. La ilaha illallah dawawuna. La ilaha illallah. Ọlọ́run ò fi wá kiri ká gbogbo àmọ́jọ́ta kan orí wa ṣe bákan. La ilaha illallah. Ọlọ́run jọ máa sọ wa níbi gbogbo tí ń jẹ́ mùsíbà. La ilaha illallah. Dawawuna. Ọlọ́run jọ máa jẹ́ ọ̀sán fún wa níbi gbogbo àwọn tí máa ṣe wá. Man lam yashfi la ilaha illallah fala shifa'a lahu. Ẹni tí la ilaha illallah bá wọ́n sẹ̀tì kò tún sí tó lè wọ́n sẹ̀mọ́. ọmọ yìí gbẹ́ná sí ojú wàsírí gbẹ́ná sílẹ̀ gbogbo ẹ̀jẹ̀ bá wojú wọn ẹ̀rọ jẹ́ lọ́rọ̀ àwọn ojú wàsírí. wọ́n gbẹ́ná sójú bàbá yìí gbogbo ẹ̀jẹ̀ bá wojú ẹ̀rọ jẹ́ lọ́rọ̀. La ilaha illallah Muhammadur Rasulullah.
ọmọ àgbàlagbà tí mi ò pọ̀lẹ́. Àṣàní ní sọ́mù. Àwọn ọmọ àgbàlagbà tí wọ́n pọ̀lẹ́ àṣàní wọ́n sọ. Àṣàní ní sọ́mù hánà. Àṣàní wọ́n sọ hánà. Olú ọlọ́run jókòó sínú ọkàn nínú ọjọ́ bẹ̀rù ẹ̀dá kan. Ọlọ́run jókòó sínú ọkàn nínú ọjọ́ bẹ̀rù ẹ̀dá kan. Wọ́n mọ àwọn tájọ wà ń sọ fún. Àwọn máa tájọ wà ń sọ fún náà àgbàlagbà. Àwọn náà sì mọ̀ mí tí wọ́n bá dùn mí gẹ́gẹ́rẹ́ ó yọ sí wọn. Àwọn àgbàlagbà náà mọ̀ wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kú ọgẹ́rẹ́ àwọn bá yọ sí wọn. Àwọn bàbá wọ̀nyí ti wọlé nù láyé ayélujára. Àwọn bàbá wọ̀nyí ti wọlé nù láyé ayélujára. Bẹ́ẹ̀ni ẹ bá ṣe wì. Bẹ́ẹ̀ni ẹ bá ṣe wì. Òun náà máa jẹ mẹ́ra. Ẹjọ́ mẹ́ra. Sùdákà. Bẹ́ẹ̀ni Sùdákà. Bẹ́ẹ̀ni Abdul Gafari. Bẹ́ẹ̀ni Abdul Gafari. Ọ̀dọ́ wọlé wọ́n wì. Yọ̀bá wọlé àwọn wọ̀nyí. Amarawa. Amarawa. Kò sí láìláìlá láwùlára rẹ̀ ni. Láìláìlá láwù ṣìbáwùnà. Kọ́dà gbogbo àwọn tí wọ́n sàn, wọ́n dùn àwọn àgbà wa. Kò sí kàmí ìta fún ọdún bí wọ́n sàn fi bá ojú láìláìlá láwù náà lọ. بسم الله الرحمن الرحيم. الله الله كمالك الله جلالك الله جمالك الله
jàmálùkà wá pípé ìwọ ọlọ́run ní pípé ẹgbẹ́rún bá ní ó pé jàlálùkà wá jàmálùkà wá. gbogbo wa ní ká máa wí. jàmálùkà wá. Ọlọ́run tó pé yín ọlọ́run mọ́tò ikú lálẹ́ ẹ̀yin olóyè lọ́lọ́run ní ẹ̀pẹ́ sí yín lálẹ́ ẹ̀rọ yìí náà nú àṣẹ ọlọ́run ní apàdà sí ibú ọlọ́run mọ́jọ tó sí yín ẹ̀yin aláfẹ́ lọ́lọ́run ní ẹ̀pẹ́ sí yín lálẹ́ mo fi ọlá abọ́lọ́run ti tó ọlọ́run má pàṣẹ yín jẹ́ ó bàbá wa ta wá pẹ́tì ọlọ́run ṣe yín lápẹ́tì lórí rẹ̀ ọlọ́run mọ́jọ padà sí ibú ọtọ́ sí yín. Allahu Allah. Jamaluka Allah. Jalaluka Allah. Jamaluka Allah. Àwọn alájú wa Abdulrahman Saro, àwọn àbá wa bíbí ni ọmọ gbọ̀lọ́dọ̀ àwọn ní àyè. Àwọn alájú wa Rahman Saro, wọ́n ní ọmọ bọ̀ ní. Subhana zilli alai. Mímọ́ wọ́rọ̀. Ọba tó kẹjú gbogbo. Subhana zilli alai. Wal majdi was sanai. Ọba tó jẹ pé ń lọ ní kíkọ́. Wal nuri wad diyai. Gbogbo tí jẹ́ títóbi. Jamaluka Allah. Gbogbo tí jẹ́ ìmọ́lẹ̀. Tí wọ́n Ọlọ́run ni kì í ṣe tẹlòmí. Ẹwà wọ́n ló lẹ́wà. Owó àgbàlagbà ní kò fẹ́ kọ́ ní sinmi. Àgbàlagbà ní kò sí Àwọn bàbá wa bí gọ́ọ̀rẹ́ àgbà. Àwọn bàbá wa bí gọ́ọ̀rẹ́ àgbà. Wọ́n lè owó yìí. Wọ́n lọ́wọ́ yìí. Owó àdúrà ní kọ́lọ̀ ń jẹ́ gbogbo ọlá lùbáríkà. Ọmọ àdúrà ní báyìí ọgbọ́n ọlọ́lùbọ́gà. Àmọ́ lómi ọmọ ti mọ̀ wá. Àmọ́ ní ìsìnká omi ọmọ ti mọ̀ wá. Wọ́n já sọ̀kalẹ̀. Ẹjọ́ sọ̀kalẹ̀. Subhana zilli alai. Mímọ́ Ọlọ́run. Ọba tó ṣe páhùn náà lóní kí gbogbo èyí tẹ́ ga ìyẹn lọ́lá yóò ga òun lóní gíga tó fún yìí. Ọlá lùbáríkà. Subhana zilli alai. Ẹnì kọ̀ọ̀kan yóò dájọ́ kò sọ́wà. Wal majdi. Ẹ̀ẹ́dá ga ẹ̀dá tóbi. Wal majdi. Àdámọ̀ bàbára yìí. Was sanai. Àdámọ̀ yìnyín. Lára ẹ̀yìn tọ́lọ́run ló ti fún yín lóní àmọ̀ yìí. Subhana zilli alai. Mímọ́ Ọlọ́run tó gbé yín Wal tó gíga. majdi was sanai. Mímọ́ Ọlọ́run tó bàbára ẹ̀yìn Wal kọ̀ọ̀kan yín. nuri wad diyai. Mímọ́ Ọlọ́run tó ṣe yín lónìí lọ́lọ́. Jamaluka Allah. Ọlọ́run tó ṣe yín bẹ́ẹ̀ náà lọ́jọ́ tóbi kó má jẹ́ ẹ̀rọ padà síbú. Ọlọ́run. Pípẹ́ Ọlọ́run ni pípẹ́. Gbígbẹ́ngbẹ́ Ọlọ́run ni gbẹ́ngbẹ́. Ẹwà Ọlọ́run ló wà. Subhana rabbil arshi. Subhana rabbil arshi. Mímọ́ Ọlọ́run. Ọba tó ní àfi lẹ́lẹ́. Subhana rabbil arshi. Mímọ́ Ọlọ́run. Mímọ́ àwọn ọlọ́run káàfin rẹ̀ ju gbogbo àfin ẹ̀yìn tẹ́ jókòó yìí lọ. Wọ́n ní fúrúfì. Mímọ́ àwọn ọlọ́run tó tẹ́ ìfẹ́ síbẹ̀. Àfin ọlọ́run díẹ̀díẹ̀. Àfin ọlọ́run bó ti tó ní iyì rẹ̀ ní pé ẹsẹ̀ kan ò tẹ́rí. Ìyá amáláyẹ̀ tá àrìsà ó kàdám. Bẹ́ẹ̀ bá tẹ àfin kalẹ̀ ẹ̀ máa rí tí ẹni jọ́ fẹsẹ̀ tẹ́ ni. Bẹ́ẹ̀ bá tún àfin yín sí kalẹ̀. Tẹ gbága sí. Tẹ́tẹ́ sí ètè kalẹ̀ nítorí àwọn tí ó tẹ̀. Àmọ́ ọlọ́run balẹ̀ ara sí ilẹ̀ títún ẹsẹ̀ kan ò tẹ̀bẹ̀ rí. Mo fi bó ti tún. Mo fi bẹ ọlọ́run gbogbo ẹni tẹ́ wà lérí àga ọlọ́run ní iye àga máa ń dì. Àmín. Subhana rabbil arshi. Mímọ́ Ọlọ́run ọba tó ní ẹ̀lẹ́rẹ̀sí tó dájú gbogbo ẹ̀lẹ́rẹ̀sí lọ. Subhana maula al-furshi. Mímọ́ Ọlọ́run ọba tí fún gbogbo ọba gbogbo ọlọ́lá tí tẹ̀tẹ̀ tí fún ẹ. Bẹ́ẹ̀ni, wàlíbásítì súnmọ́líbátìsì padà. Mímọ́ Ọlọ́run ọba tí tẹ́ẹ̀sì kí ilẹ̀ fẹ́ lomi gbà tó máa lò lọ. Yóò ní tẹ́lẹ́lẹ́. Súnmọ́líbátìsì. Títóbi ìwọ Ọlọ́run mímọ́ ìwọ Ọlọ́run ọba tí gbáàsì kílẹ̀ lọ́wọ́ tí ọba máa ló ń gbẹ̀kúgbà. Ọlọ́run ní gbé àsìkí lọ́wọ́ yín. Alibarika ọlọ́run ẹni ọlọ́run. Ojú àmà ti owó. Àṣẹ ọlọ́run nìkan lójú etí. Billahi lasi. Ipa owó ọlọ́run pín. Ipa àpín náà ni tó lówó lọ́wọ́ tó yẹ rí. Tẹ́lẹ̀ rí Nàìjíríà yìí. Ẹnìkan wà nǹkan. Ìdí ń sìn wá. Wọ́n ti parí ẹ̀. Wọ́n ti fi sínú ẹnfílọ́pù. Wọ́n ti ní wọn náà lóní. Ó kú bọ́ tẹ̀ lọ́wọ́ ọlọ́run ní rárá. Ọlọ́run ní jẹ́ pé owó pin máa yín lọ́wọ́.
agbára sí ibú ti bá ẹni tó ti ní tó fi pé bó lọ́rọ̀ rẹ̀ dà yìí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní agbára sí ibú ò ní bá yín. Allahu Allahu. Ṣe pé ìkẹlẹ́ ní ìjọsẹ̀rẹ̀ ìjọkù. Ọ̀dẹ́kẹ̀tì ìdí kò sì búrọ́kù. Wà mú líkì ìta abad. Ọlọ́run ìdí ń bẹ ti pé yóò sì máa bẹnu gbére ní ẹnìkan ò ní gbà lọ́wọ́ rẹ̀. Mú líkì ìta abad. Kò sọ láti ọmọ bẹnu gbére àfọlọ́ ọlọ́run. Ṣàgárí ló oko mbẹ́. Buhari ló oko mbẹ́. Wọ́n lọ gbọ́ tí wọ́n tán. Àwọn àbá ńláńlá lè àwọn ọba ńláńlá lè wọ́n lò ó bàbá abigọ́rẹ̀ yìí wọ́n lọ òkè òkò béèrè wọ́n lọ àbá àwọn mahmudu yẹn mọ́ wọ́n lọ ndásẹ̀ láti bá agẹ́dọ̀ sí òun náà lọ ànàmà ògúnnágbòǹgbò tí dátọ́ lẹ́nu ògùn ṣẹ́kù ádámà àwọn náà lọ yàyà ọmọ rẹ̀ tí tó kojú abẹ́kọ̀ àwọn náà lọ ìdáwọn náà lò yí àwọn náà lọ njọ́ kan ẹ̀yin tẹ́ jókòó ìtì náà tàn njọ́ kan yẹ gbọ́dọ̀ mà bẹ́ẹ̀ àwọn náà níjọ́ tẹ́síríyà ọlọ́jọ́ tẹ́síríyà nu ọlọ́ọ̀fù yìí Allahu Allahu. Ọlọ́run ga débi pé gíga rẹ̀ ní kò sí kẹ̀kẹ́ tá a lè fi jọ gíga Ọlọ́run. Takada sati asimao Jamalukala. Gbogbo wa tí wọ́n lọ́wọ́ ní ṣe ẹwà wọ́n lọ́wọ́ ní jẹ́ wà ẹni tí wọ́n lọ́wọ́ bá fi ẹwà sílẹ̀ náà lẹ́wọ́ máa bẹ lára ẹ̀. Yàrá ìmọ̀lìbàrà. Àtọwọ́ Ọlọ́run tí bọ́ gbogbo ẹ̀dá tó lẹ́sáyé gbà ní gbogbo gbà. Yàrá ìbàlẹ̀ àtọ́yá. Àtọwọ́ Ọlọ́run tí boni lẹ́gùn. Wàlífọ́dílì wàlímàzáyà. Àtọwọ́ Ọlọ́run tó ní ọlọ́lọ́dọ̀ tí tẹ gbogbo ẹni tó lọ́lá. Yàrá ìmọ̀lìbàrà yà. Gbogbo ọ̀làdì méjì gbàgbé àti wọ́pọ̀ tó ní ọwọ́ Ọlọ́run lọ́kẹ́ ọ̀. Béèyàn bínú ó ti sèyún náà. Béèyàn ò bínú ó ti sèyún náà. Bàbá wa Alfa àti Bátúndé bàbá wa Bátúndé Justice ọwọ́ Ọlọ́run ló fàṣẹ sẹ́yìn lẹ́nu. Sẹ́yìn náà dáyé kan tó pé kọ́ọ̀tù gbogbo yóò sì dìde wọ́. Ẹ̀yin tó ṣe pé ọ̀rọ̀ ṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún yín ẹ máa ti bí. Ọ̀rọ̀ ọgbọ̀n ṣẹ́jú yín ẹ máa ti bí. Allah ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gan lọ̀rọ̀ ẹ̀yin gan làṣẹ. Ẹ̀yin náà wá jókòó ẹ gbọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ́yìn náà jókòó ẹ̀ ní ẹ̀rẹ́ padà síbú. Àwọn ṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún yín ẹ máa ti bí. Ọ̀rọ̀ ọgbọ̀n ṣẹ́jú yín ẹ máa ti bí. Allah ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gan lọ̀rọ̀ ẹ̀yin gan làṣẹ. Ẹ̀yin náà wá jókòó ẹ gbọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ́yìn náà jókòó ẹ̀ ní ẹ̀rẹ́ padà síbú. Allahu Allahu. Àwọn èèyàn ní Balógun Ajíkòbí burú. Wọ́n yàdọ̀ òun náà. Mo ní bọ́ bá burú lọ́wọ́ sì kọ́ mọ́sálásí ilé aláwùsá. Sọ pé burú gbà ẹ padà sí wò ní báyìí jàre. Àwọn kan ní Balógun Ajíkòbí ọkùnrin Ọlọ́run ni. Balógun Gàmbàrí. Wọ́n ti ẹ̀jọ́ mí nídìí o. Sáàdà wúlá ò mẹ́sítà dábìlì yìí ní wàlẹ̀ jìsí mi. Bàkọ́bà kọ́kọ́ pẹ́ nìkan lọ́lọ́yìn ńlẹ̀ ìṣẹ́bẹ̀rì tí yín ló ti bẹ̀rẹ̀. Ọlọ́run ò ní gboyè náà lórí. Ẹ̀pọ́ lóye. Ọlọ́run ní bàjẹ́. Àti gbogbo ẹ̀yin tá lè dákọ̀. Ọlọ́run ní bí ń tọrọ fún yín. Ọlọ́run tí ọlá rẹ̀ ò ní tán. Ẹ wá pìtàn náà ní Ọlọ́run. Ọlá tí náà ò ní tán. Wọ́n pè kan lọ́mọdá ọwọ́ àánú mẹ́sìrìsì. Bó ti rí mi lọ sáré bọ́lẹ̀. Mi ò sì máa àwọn máa ń júwe rẹ̀ fún mi. Ọlọ́run tó bá wà nù mọ́tò tó wà yíwèé dáwọ́ ẹni Ọlọ́run mà. Wọ́n dáwọ́ ẹni Ọlọ́run mà ó nílọ́lẹ̀. Allahu Allahu. Wọ́n tó bá gbà pé Ọlọ́run ló dá ọ yánú wí. Wọ́n tó bá gbà pé Ọlọ́run ló dá ọ yánú wí. Bàbá ẹnìkan kí n gbé. Ọba ẹnìkan kí n gbé. Ọba tó dá wa lájọ́ gbé. Ọba tó dá ọgbọ́n wa là ń gbé. Má sọ láwájú Ọlọ́run. Má sọ láwájú Ọlọ́run. Káyìn kó lága pọ̀ ń pé Ọlọ́run. Káyìn rẹ̀ kú ọlága ọmọ fún Ọlọ́run. Allahu Allahu Allahu. Allah.
ọlọ́run ẹni wọ́n náà ọlọ́kọ̀ rẹ̀ fẹ́ pé àwọn kàlífà ṣọ́kà Adam àwọn àlùfáà ṣọ́kà Abíbùlà ọlọ́run jẹ́ mi wọ́n gùn fún wa. الله لا إله إلا هو الحي القيوم يا حي يا قيوم يا حي يا قيوم يا حي يا قيوم bandiri yóò ṣe ní sí ààrẹ àti ntàn wí àti tí bandiri wí ìkankan náà ni ya hayu ya qayyum ya hayu ya qayyum ya hayu ya qayyum ya hayu ya qayyum أنت كنت أنت قيوم ya hayu ya qayyum أنت كنت قائم لم تكن أنت قيوم أنت جل يديك لأسمائه والشمس قيوم ya qayyum أنت كنت قائم لم تكن أنت قيوم لم أنت كنت قائم لم تكن أنت قيوم أنت جل يديك لأسمائه والشمس قيوم أنت كنت قائم لم تكن أنت قيوم أنت جل يديك لأسمائه والشمس قيوم لحديث بل طبيب بل ركيب كلما ملك وتمنى وهو القيوم أنت كنت قائم لم تكن أنت قيوم أنت ذو الغيب من أسمائه والشمس قيوم ọlọ́run wọlé agbọ́lọ́wì Asifu ọmọ Barikaya nígbà tí Sulaimana fẹ́ kí wọ́n gbé àga Bílíkísù wá ọlọ́yin àlìjẹnú wọlé gbé wá Ìbírítu ní kó tó dìde ń jòkó wọ́n gbé wá Sulaimana lọ́pẹ́ Asifu ọmọ Barikaya àfààní ọlọ́run ní wọ̀ tó kó tó wò sí àga náà dé àwọn àbá wa ní kí ló fi pe ọlọ́run yá ayù yá Qayyum náà ni. yá ayù Qayyum náà lè bẹ́ lọ́run. gbogbo ohun tó tún kù tẹ́yìn tẹ́ pín sí yìí ń wá ọlọ́run ó fún yín. gbogbo ohun tó kù tẹ́yìn tẹ́ pín sí yìí ń wá ọlọ́run ó fún yín. yá Samadu yá Samadu Allah Allah Samad. yá Samad yá Samad Allah Allah Samad. yá Samadu yá Samadu Allah Allah Samad. yá Samad yá Samad Allah Allah Samad. yá Samadu yá Samadu Allah Allah Samadu. yá Samad yá Samad Allah Allah Samad. ọdọ ọlọ́run lọ́ba tí gbogbo ayé ronú kàn. lọ́lọ́ba tí gbogbo ayé ronú kàn. yóò sì dá wa lóhùn lẹ́ẹ̀kan náà. yóò sì dá gbogbo ayé lóhùn lẹ́ẹ̀kan náà. As-Samadu. ọba àjùlọ́nù kàn. gbogbo ń tẹ ronú kan ọlọ́run nílé ọlọ́run fi tó yín lọ́wọ́. gbogbo ń tẹ ronú kan ọlọ́run nílé ọlọ́run fi tọ́ lọ. ọlá bàbá ńlá tó nílé yìí bàbá bẹ̀ gan rẹ̀. ọlá bàbá ńlá tó nílé yìí bàbá bẹ̀ gan rẹ̀. ọlọ́run fi tó yín lọ́wọ́. ọlọ́run tó lọ. ọlá la ilaha illallah. la ilaha illallah. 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 ọlá wàlú la ilaha illallah. ọlá wàlú la ilaha illallah. ọlá wàlú la ilaha ọlá illallah. wàlú la ilaha illallah. ọlá wàlú la ilaha ọlá illallah. wàlú la ilaha illallah. ọlá àwọn tọ́lọ́run dá tí ń bẹ̀rẹ̀ dáwọn náà ń bẹ tọ́lọ́run. ọlá àwọn tọ́lọ́run dá tí ń bẹ̀rẹ̀ dáwọn náà ń bẹ tọ́lọ́run. Allah Allah ya Allah. Allah Allah ya Allah. Allah Allah ya Allah. اللهم صل على محمد وعلى آله وسلم.